ni wọ́n béèrè. Wọ́n ní ọjọ́ ìgbéyàwó Yorùbá máa ń kí ìyàwó tuntun pé wàá bí ìṣù wàá bí ìwàlẹ̀. Ìsun wàá bí ìwàlẹ̀, kí ni ìtumọ̀ ìsun àti ìwàlẹ̀? Ṣẹ́rí gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú ìtàn wọ́n ní tí ọmọ bàbá tàn á bá àrọ́bá. Àrọ́bá ni bàbá tàn. Ẹ̀ ń bá mi ń parí ẹ̀. Ó dáa, mi ò ní parí ẹ̀ mọ́. Tó bá ní wọ́n bá ṣe ìkú, ẹ mọ̀ pé obìnrin ló máa sá tí màmá àbí ìyá bá kú. Àwọn obìnrin a máa sábà ń sunkún, ẹ̀yin obìnrin ìyá mi tó bá wà ní ẹ má bínú. Ẹ mọ̀ àwọn obìnrin jẹ́ èèyàn tó jẹ́ pé a máa ń fi ẹ̀dùn ọkàn wa tètè ràn síta. Nípa ẹkún. Ní oríṣiríṣi ọ̀nà. Tí òbí bá wá kú, ọmọkùnrin ló gbàgbọ́ pé òun ló máa wá ilẹ̀ tó máa sin òbí sí. Obìnrin òun